Òjijì ò ṣe sá fún oró mẹ́niyàn ò máa ṣá o, ìyá ẹ ló máa ń wọ́dí o, ẹni ayé bá ń fẹ́ o, mo ṣe fi ṣeré, káyé má ṣe bá ń wájà mi o. Àìgbà bí àgbà gbégbá o, lọ́mọdé ìsẹ̀yìn òfin gbáyé pẹ́. Ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹ̀bẹ̀ ní fọ̀nà fún ṣòdo, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ òun ó lẹ́mọ̀ kiri tìmọ̀tìmọ̀ o, ìbẹ̀yìn àgbà o, ayé mojú ń bá o. Ayé mojúbà o, ayé ẹ má tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ o, ayé ẹ má ṣe mí o, ayé mojúbà o, ẹni ayé ń bẹ lẹ́yìn fún ọ, wọn kì í dọ́jà kan kùtà o. Backbone, backbone, backbone. Òjijì ò ṣe sá fún oró mẹ́niyàn ò máa ṣá o, ìyá ẹ ló máa ń wọ́dí o, ẹni ayé bá ń fẹ́ o, mo ṣe fi ṣeré, káyé má ṣe bá ń wájà mi o. Má dẹ̀sà ejò ó léwu àwé o, má kọjá ààyè rẹ̀ ó léwu o. Àwọn lápọ̀ ọmọ má jẹ́ kẹsàn ọmọ wọlé o, láláì lọ́jà. Àpọ̀ ọmọ má jẹ́ kẹsàn ẹ̀wọ̀n lẹ̀ o, mo gbóṣùbà fún yín o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká, àwa kì í ṣàwó ẹlẹ́yẹ o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká, àwa kì í ṣàwó dúdú o. Àwo funfun láwo tiwa, lékeléké aláṣọ. Ọjàbọ̀ lọ́rọ̀ ọmọ mi àbò ní jáwọ́. Má jáwọ́. Ọjàbọ̀ àbò ní jáwọ́. Ọjàbọ̀ àbò ní jáwọ́. Má jáwọ́. Wá yé kankan kìí ṣeré o, ìbọn ṣeré rárá, tó o bá jáwọ́ ọjà sẹ́yìn, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Mo rí nǹkan. Backbone, backbone. Òjijì ò ṣe sá fún oró mẹ́niyàn ò máa ṣá o, ìyá ẹ ló máa ń wọ́dí o, ẹni ayé bá ń fẹ́ o. Ìyá wa, ẹ ṣe fún kan náà má jẹ́ kọ́kọ́ rẹ kọjú rẹ sọ́run alẹ́ o. Àmín o. Gẹ́gẹ́ bí o ṣe wá sọ yẹn, àṣẹ ti gùn. Àṣẹ. Ojú tó ń mọ́ lọ́la yìí, àmọ́ sówó. Àṣẹ. Sọ́mọ. Àṣẹ. Sálàáfíà. Ní gúúsù, ní ìwọ̀ oòrùn, káàkiri àgbáńlá ayé ni wọ́n máa ti fi owó ńláńlá wa wá. Àṣẹ. Àṣẹ gùn. Òkìkí ọlá, ọmọ àwẹ̀lé, àṣẹ gùn. Àṣẹ. Backbone, backbone. Pẹ̀lú gbogbo ìwádìí mi, ìyàwó rẹ ló wá ń di ọ̀rọ̀ rẹ. Jókòó! Bó ló ń lọ? Ìyàwó rẹ ló mọ bí ó rìn dé tó fi là. Wọ́n máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú rẹ̀. Bó o bá bàjà, ó padà sẹ́sẹ̀ àárọ̀ ni. Ẹsẹ̀ àárọ̀. Bàbá, òun náà ló fà ẹjí kò lè rí ọmọ àzìká ló sí bàbá. Ẹ má kéwèé, kò sí wọn lè ṣètì.
ṣé dandan ni kí ìwọ náà máa lọ káàkiri ni ọ máa gbọ́ràn sí ilé ẹnu kó jókòó tì ọ máa ṣe wọ́n fẹ́ bí wọ́n bá ti wá ń ṣe wọ́n fẹ́ ó máa lówó ń tì í sí ni. Ó lè díẹ̀ o. Backbone, òjijì ò ṣe sá fún oró mẹ́rin ẹ̀ ò máa ṣá o ìyá ẹ̀ ló. Backbone, òjijì ò ṣe sá fún oró mẹ́rin ẹ̀ ò máa ṣá o ìyá ẹ̀ ló máa ń wọ́dí o ẹni ayé bá ń fẹ́ o mo ṣe fi ṣeré káyé má ṣe bá ń wájà mi o. Mo kì bá òde. Ọ̀rẹ́ mi jẹ́ mo fẹ́ wọlé ẹni. Sister Sanu gbọ́dọ̀. Mo ti prepare oúnjẹ. Mi jẹ́ kankan fẹ́ wọ́n sí. Babe. Backbone, òjijì ò ṣe sá fún oró mẹ́rin ẹ̀ ò máa ṣá o ìyá ẹ̀ ló máa ń wọ́dí o ẹni ayé bá ń fẹ́ o mo ṣe fi ṣeré káyé má ṣe bá ń wájà mi o. Ọ̀rọ̀ ọkùnrin ni. Kò sí kankan. Kò sí. Are you worried about anything? Wow. Tí kòkó bá ń ṣe jẹ́ ká discuss ẹ̀. Kí tó sùn ìwọ tí mo mọ̀ dáadáa tó fẹ́ràn ọ̀run. Ṣé kò sí? Ṣé tí kò bá ṣe mí tàbá discuss ẹ̀? Ṣé wàá help mi ni? Kí ni mo jẹ́ ìyàwó ẹ̀ fún? 2 head is better than 1. So, kí ló mú ìgbàgbé ṣé máa help ẹ̀? Wàá help mi àbí? Nǹkan kan tí ẹ ṣe mí, mo kàn ń béèrè yẹn ni. Kò sí. I understand. Ó yá sùn jọ ọkọ mi. Tí kò bá ń ṣe, let's discuss this. Ọkọ ẹ máa tún free yẹ tó bá bá mi sọ̀rọ̀. A ní kankan ṣe mí. Kankan ṣe mí. Ní ká sùn. Máa sún máa wọrí sẹ́. Irú kílẹ̀ yìí ọ́ kí la máa pè yìí ọ́ irú kílẹ̀ yìí ọ́ irú àìsàn wo nìyí ọ́ kí la máa pè yìí ọ́. Ó sọ náà. Àmì ara sọ mí. Ṣé kò sí o? Jókòó. Ọ̀rẹ́ mi, sọ nǹkan tó bá wá. Jókòó. Àtọ́rà kì í léwu ló sùn. Tóyìn. Pé tàn fi àjọpọ̀ yìí. Bí ti báwo? Báwo mo ṣe ń fi àjọkọ mi? Ọ̀rẹ́ òye mi. Mi understand ẹ̀. Èwo ni kí tí mo fi àjọkọ mi? Pé tó mú nǹkan ọmọkùnrin pa mọ́. Mi ti mọ̀ kọ́ ló máa sọ yóò tẹ́kisí. Kí ló expect? Ṣé fẹ́ lọ fún mi kò rí lónìí? Mi understand o. Ṣé kó máa pín káàkiri ló fẹ́? Kó máa lò fún àwọn èèyàn mi understand ẹ. Àbí mo ti complain fún ẹ pé ọmọkùnrin ọkọ mi ò ṣiṣẹ́. Ìkà mà ní ẹ o.
lọ tú sílẹ̀. Ṣọ́kọ ẹ̀ ni. Tó ní kí n lọ tú sílẹ̀. Kí ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀? Ṣọ́kọ ẹ̀ ni kí ló kọ́ ẹ̀ bẹ́ẹ̀? Kí n tiẹ̀ mi ò tú sílẹ̀. Ó pọ̀ jù fún ẹ. A lọ fẹjọ́ ẹ̀ sùn. Oh, tó bá jẹ́ yẹn ni lọ fẹjọ́ mi sùn. Ṣé o ti tán àbọ̀ túkù? Fẹjọ́ ẹ̀ sùn. Bẹ́ẹ̀ni. Ṣé túkù tó fẹ́ sọ? Àbọ̀ títọ́? Ó yọ ọkọ ẹ̀ ni. Àbí kó máa lò káàkiri. Èmi kọ́ mo ní nǹkan mi. Tóyìn. Backbone, backbone. Ṣé dáadáa ni? Ààbò lórí ọkọ̀ rẹ̀ kọ́. Àlàáfíà ni lọ. Ṣé àlàáfíà ló ń bẹ̀rẹ̀ ní torí ọ̀rọ̀ àbúrò rẹ̀ ni mo ṣe pè ọ́. Màámi, kí ló ṣẹlẹ̀? Ó ṣeun bẹ́ẹ̀ làbí ní òkú làákàyè o. Sórí bó ṣe rí ìwọ náà wò. Èyí ò lè mọ̀ pé ilé ọkọ ló wà. Àtijẹ́ àti mọ̀ tàtà wọn ni. Tí ò bá dé ọ̀dọ̀ mi, mo ṣe mú bí kò tí ì lè jẹun. Gbogbo ohun tó bá fi ránṣẹ́ sí mi, à ń jọ ń pin jẹ ni, má ò lè jẹ́ ń parọ́ fún ẹ. Bó ṣe wà yìí ní ìjẹta oníjẹta ó wá sọ́dọ̀ mi. Ó láwọn ní kankan táwọn jẹ sí wọn á lè máa wo kébi wọn máa pa ọmọ tí mo bí. Mo ní láti gbé gàrí fún un. Ó tún ṣe dé lónìí, ó ní kò sí nǹkan kan. Mo fi ní kó dúró kó fi dé. Màámi ẹ̀jọ̀ ṣọ́ọ̀pù ẹ̀ nǹkan. Kò lè sọ́jà kankan ní ṣọ́ọ̀pù ẹ̀ mọ́. Ọmọ ẹ̀ ò gbádùn, gbogbo ìgbà ni wọ́n ń gbé káàkiri. Gbogbo tọ́rọ́kọ́bọ̀ tó bá ní lórí ọmọ ni wọ́n ń ná lé. Kódà ó ti sú mi. Ọlọ́run lè máa rí kó dàkú. Wá dàkú ràn mí lọ́wọ́. Bá mi ràn ẹ́ lọ́wọ́. Òun ní ò lè rọ́wọ́ mú láwùjọ dàkú. Ọlọ́run bí ọ. Màámi, ẹ mọ̀ pé kò sí kankan tẹ́mi ò lè dá sí lẹ́yìn ọkọ mi. Gbé má wọ orí, màá bọ́kọ mi sọ fún ibẹ̀ nígbàgbọ́ pé màá ṣe. A máa mọ̀ lọ́wọ́. Kí la wà fúnra wọn fún? Àbúrò mi náà ṣáà ni. Màámi náà wọ́n ṣe pé mi. Gbà tí mo dọ́dọ̀ màámi, mo bá bá Àdùkẹ́ níbẹ̀. Tó bá bá Àdùkẹ́, ṣe ló dàbí ẹran tó ń ṣunú. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Àmṣà ni pẹpẹ sí o, àwọn ọmọ ẹ̀ tí kò yá. Gbogbo ọjà tó wà ní ṣọ́ọ̀bù, orí ẹ̀ náà ń lọ sí kò sówó kankan lọ́wọ́ ẹ̀. Ló wá le tó báyìí. Ok, ẹ má wọrí. Ẹ jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀. Bí mo bọ́kọ mi abáyín wà kan sísìn. Jọ ọkọ mi. Mo fẹ́ kó bá mi help mi. Àtòun àtọkọ ẹ̀. Torí Àdùkẹ́ ló ṣe ń bẹ̀rẹ̀. Àbúrò mi làdùkẹ́. Since tó ti jábọ̀ ẹ̀, àbúrò mi ni. Anything tó bá wù ẹ́ láti ṣe kò sí ọ̀nà. Wow. Kí ló wà níta lè jẹ? Rice ni mo ṣe. Ó kù díẹ̀ kò jìnnà má bẹ̀. Rice. Jọ má pè é bí bá mi. Okay. Ó ṣe. Àdùkẹ́. Gbogbo àlàyé láti ẹ̀ ti ṣe fún mi. Ó ti ṣàlàyé everything. Ó ti gbọ́. Mo drink sir. Ṣùgbọ́n mo ṣe wà ní cast dànù. Ó ti gbọ́ báyìí. So láka nọ́mbà. $59.9.
fún 10,000 naira sí. Sọ ma pé ilẹ̀ obìnrin ti pẹ́ sùn. Tí o bá ti ṣe nǹkan tó fẹ́ ṣe sùn tán lọ́la bí ni kò kọ́kọ́ padà sí. Tó bá wá kúrò ní táwọn wá ṣẹ̀ṣẹ̀ máa tẹ̀lé náà. Ẹ kúlé o. Ìyá kọ́ mi. Ẹ̀yin lè ṣe wà pa. Ẹ kújọ́ mẹ́ta. My dear. Ẹ kúlé. Kí ló dé? Wọ́n ṣe ń lálejò ni. Mary! Mary! Gbọ́dọ̀ wà tó máa kàrí ní. Kò sí problem náà. Ẹ máa kí lẹ máa jẹ kí lẹ máa mu. Anything they want from me. Ìwúlẹ̀ anything. Anything is nothing. Kó tó yọ máa jẹ ní kẹ́ sọ fún mi. Ẹ má worry. Mo mọ nǹkan tí mo máa ṣe fún yín. My dear, ṣe wà okay. Mo ń bọ̀. Kò sí nǹkan ma. Ó mà ní òsín kankan. Ṣàdédé ni mo rí pé ńgbà tó jẹun tán ló bá sáré jáde ló bá bẹ̀rẹ̀ sí ní bí. Ó ń bí. Ó ń bí o. Oúnjẹ tí mo jẹ ló pọ̀ jù. Oúnjẹ tó jẹ ló fà. Jọ sóúnjẹ kan náà kan lájọ ń jẹ nínú ilé ni. Bí mo ṣe jẹ́ tó rìn mí lọ́kàn ni mà. Ó rìn ọlọ́kàn. Mary ò sí lórí. Jọ ṣé mo fẹ́ rẹ́kùn kó dámọ̀ tẹ́kùn mọ́ mi lọ́wọ́ ni. So bí mo ṣe tó yìí mi ò lóyún mọ́. Kò sí wàhálà kọjá sínú ilé. Adé ò sórí lé. Mary nínú ilé yìí láì sáde ìyẹn ń jẹun ìyẹn sì ń tẹnu bí padà. Ó jẹ́ pé ń dé rárá báyìí wò nínú ilé yìí yóò sì máa ṣe bí ká pé kí lè jẹ̀kọ́ kẹtẹ́. Ó jẹ́ pé ògbó ìkànnì sẹ́nu wíyẹ̀ ni. Yóò sì máa ṣe bí ká pé nínú abágbé súnmọ́ báyìí yóò dọ̀gbọ́n yẹ ọmọ Ọlọ́run lòun. Mary àgbà ló fún mi. Lóyún mà. Mary dúró ní ṣó ti ya wèrè. Àbí wèrè tó ń yá ẹ̀. Joshua fẹ́ máa mú mi mú gùn nínú ilé mi ni. Àbí mo jọ ọmọdé lójú ẹ̀. Mo ní ta ló fún ẹ lóyún? Ìlóyún mọ́ mi wà. O lóyún. No small me. O lóyún. Ìlóyún. Mary ò lóyún. Ìlóyún o lóyún. Mary jẹ́wọ́. Ìlóyún. My dear, wọ́n bá mi bèrè. O kò ní it's all right. Ni kò so right. Kòkò ta ló fún lẹ́yìn lóyún kò sọ fún mi náà. Okay. My dear, jọba mi bí ta ló fún lóyún. Ta ló fún lóyún bí àwọn máa tiẹ̀ jẹ́wọ́ fún wọn. Kò lè jẹ́wọ́ fún ẹ báyìí. Sọ pé ó ti kó láyà jẹ. Ó jẹ́ kó mọ nǹkan tó ń ṣe mọ́. Wọ́n kọ́ máa lọ náà, jẹ́ kó máa lọ tiẹ̀. No, my dear, má jẹ́ kó lọ. Jẹ́ kó sọ ẹni tó fún lóyún fún mi nísinsìnyí. Ìsìn kankan ni mo fẹ́ mọ̀ wáyé tó ṣe máa lọ síbò. Jẹ́ kí n farabalẹ̀ bí yóò jẹ́wọ́. Mi ò gbà. Jẹ́ kó sọ ẹni tó fún lóyún sìn. Ṣé lórí burúkú ni ẹni ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ṣé tí ẹ fẹ́ ta ni ta ló ń náwó sí. Àwọn wo. Dàdíwádìí o. Dádì yín wo. Kí ló ibo ló ń náwó ṣé ò fẹ́ sórí burúkú ṣáyẹ̀ ò fẹ́ bàjẹ́. Ibo ló ń náwó sí. Ta ṣé ò jago ìdájọ́ kí ló kókó tó ṣe òye mi kí ló ṣẹlẹ̀. Ṣé lórí burúkú ni ẹni ta ló ń náwó sí. Àwọn wo. Dàdíwádìí o. Nàìjíríà ẹni ṣubú mi gbọ́ nǹkan tó ń sọ. Ṣé lórí burúkú ni ẹni ta ló ń náwó sí. Àwọn wo. Dádì yẹn ní sùúrù. Màìdá kí ló sọ kò yé àní nǹkan tó sọ yé mi. Àbíkẹ́. Àjọmọ̀ yóò fún ẹ lápátẹ́ǹsì. Ohun tó ń sọ ò yé mi. Mi ò ní tẹ́lẹ̀ mi ìdẹ́lẹ́ ní. Ní sùúrù àwọn kí ló ṣẹlẹ̀ mi lé mo ń bọ̀. Ní sùúrù ẹ̀ káwọn ló sọ fún ẹ lóyún. Dàdíwá. Má máa pa ọmọ ọkọ mi mọ́ṣọ́ lórí burúkú ni ẹ̀ ṣáyẹ̀ fẹ́ bàjẹ́ ni. Àwọn ni. Àwọn wo. Àwọn ni. Àwọn wo. Màìdá ó ń sọ̀rọ̀ òdẹ̀ dá lóhùn òdẹ̀ kúnlé sí i. Jókòó wèrè wo mi ò jókòó. Fọyà torí kó ti kó láyà jẹ ni. Bọ́ọ̀lì tí ni mo dámọ̀ ayé pàdé
sọ. Ìgbà kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. má sọ lọ́run ní sọ̀rọ̀ sórí ojú ìgbà tí mo fẹ́ bẹ sọ bàbá rẹ̀ bí mo ti wà nínú kọ̀ǹdíṣùn tó kọ̀ tó wà yìí èmi ni mo mọ̀ ọlọ́run sì bá wa sí ojú fi padà wá dà gbìyànjú lórí ọkọ rẹ̀ ó padà dà nínú ó ṣe di alágbára fún ẹnu lọ nínú pé kíní kan fún wa ṣe lọ ní dáadáa ní o ṣe tí ó dáa lágbára ògbó lóhùn ọkọ ló padà ní láàrín ó sì padà yá fún mi tọkọ rẹ bá ti ní láárí nígbà tọkọ èèyàn bá ti ní láárí àti gòkè obìnrin kò ní pẹ́ má ronú sì má wo aago aláàgbo ṣiṣẹ́ sì má gbọ́rọ̀ ọlọ́rọ̀ má fi fẹ́ẹ́ nìkan bá ń pè é kíní kan lọ́kọ̀ òun ṣe fóun ipò ti ṣe é fún wọn náà tó ti gbọ́ jókòó rẹ̀ fìdí rẹ̀ mọ́lẹ̀ àìlówó lọ́wọ́ pa lé kọjá o yóò sì pa èyí tí ò dáa lóyún yóò padà dáa lọ́la ìlẹ́yìn ẹ̀tì rẹ̀ bá rẹ̀ lọ́wọ́ wọlé ẹ̀rìn ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́ ní ti àdúrà ní ti gbogbo bá mọ̀ kò lè fún ẹ lọ́wọ́ dáadáa yóò rí bá a ṣe fẹ́ ìtì ní nígbà tó bá wà ní tí mo bá ní mo mọ̀ pé lágbára ògo Ọlọ́run èmi ń ṣe fún yín lónìí èmi yóò ṣe fún yín lọ́la mo sì gbàdúrà pé ìyẹn fàárẹ̀ jẹun wọn ni gbogbo ibikíbi tẹ́ ẹ bá sì lọ Ọlọ́run àbùkù yín àbọ̀ Ọlọ́run dájú lórí yín mo ṣe ìpínlẹ̀ kan wà tó fẹ́ gbà pé táwọn sì fi tó pọ̀ tó nǹkan Ṣé mo dúpẹ́? Ìfẹ́ bàbá jì ló fi ṣe bẹ́ẹ̀ ní fi ṣàwọ̀tí. Ẹsẹ̀ ti ṣe àlóyún wa náà ṣáájú. Má kò pa mí lẹ́kọ̀ọ́ náà. Náà àní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́jẹ́ bẹ́ẹ̀ ẹ wò. Backbone òjijì ò ṣe ń sá fún oró mẹ́rin ẹ̀ ò máa ṣá o kíyá ẹ̀ ló máa ń wọ́dí o ẹni ayé bá ń fẹ́ o mo ṣe fi ṣeré káyé má ṣe bá ń wájà mi o. Àìgbà bí àgbà gbégbá o lọ́mọdé ìsẹ̀yìn òfin gbáyé pẹ́. Ìkùnì fàgbárí ṣẹlẹ̀ kẹlẹ̀bẹ̀ nífọ̀nà fún ṣòdo kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ ọ̀hún ó lẹ́mọ̀ kiri tìmọ̀tìmọ̀ o ìbẹ̀yìn àgbà o ayé mojú ń bá o. Ayé mojúbà o ayé ẹ má tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ o ayé ẹ má ṣe mí o ayé mojúbà o ẹni ayé ń bẹ lẹ́yìn fún ọ wọn kì í dọ́jà kan kùtà o. Backbone òjijì ò ṣe ń sá fún oró mẹ́rin ẹ̀ ò máa ṣá o kíyá ẹ̀ ló máa ń wọ́dí o ẹni ayé bá ń fẹ́ o mo ṣe fi ṣeré káyé má ṣe bá ń wájà mi o. Má dẹ̀sà ejò ó léwu àwẹ̀ o má kọjá ààyè rẹ̀ ó léwu o. Àwọn lápọn ọmọ má jẹ́ kẹsàn ọmọ wọlé o láláì lọ́jà. Àpọn ọmọ má jẹ́ kẹsàn ẹ̀rọ lẹ̀ o gbogbo ṣùgbà fún yín o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká àwa kì í ṣàwò ẹlẹ́yẹ o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká àwa kì í ṣàwò dúdú o. Àwo funfun làwo tiwa. Lékeleke aláṣọ funfun ni kò máa.
sinimá tó ń kọ́ni lọ́gbọ́n àṣà ti ṣe wá Film Circle TV lórí YouTube ẹ lọ subscribe o Film Circle TV lórí YouTube òun gan la yẹn ń sọ. àbí.